fa sọrọ kẹ o o ti rí mi lónìí ò ní lọmọ o wọn ní ní ọjọ tí lágìrì bá fojú kan yàmà kú ọjọ náà ní ní atẹnu rẹ lẹ wọ kẹkọọ wọlé ò ní lọmọ. mo sọ́fà mẹ́ta mú kọ́ mo fa mo fagbe agbẹ́ ni gbogbo ntí n bá se ọ́ dà sí pé. olùkọ́lẹ̀ o sọ bẹ́ẹ̀ èmi mọ̀ nìyí lárúyè o èṣù o alára ní sọmọdé òde òkòlù ajé ayélujára ní sọmọ òkòlù kan ara ìbẹ̀wò láyé ìbẹ̀wò dùà iná o. yóò ọ̀tẹ̀tẹ̀ o ọ̀tẹ̀tẹ̀ alónú wọn fọwọ́ ilẹ̀ níjọba ẹ̀tọ́ láyé ẹ̀dì ẹ̀dì náà kú odìmọ̀ kúnà fún òsìnà ọjọ́ náà sínà rẹ̀ mọ̀dé kò ní tàmẹ́ta àgbàrá sàlẹ̀ mọ̀ bá gbé yẹ mọ̀ bá gbé tutù ìgbẹ́ yẹ gbégbé tutù mi mọ̀ wọ́rọ̀ jẹ̀jẹ̀ àjà mọ̀ wọ́rọ̀ jòròjò mọ̀ bí àwọn lórí kéke mọ̀ bí àsápọ̀ àmìnì jẹ́ tutù àgbà àmìnì jẹ́ fún mi lápò ẹ̀jẹ̀ lú mi lápò alákẹ̀kẹ̀ jí kan ohun wọn nínú ilé. olùkọ́ apẹ́kù ayọ̀mọ̀ tẹ̀lẹ́ olùkọ́ apẹ́lẹ́lẹ́ òfúri láti ẹsẹ̀ fi gbòdì díẹ̀ ni olùkọ́ tá a pa àwọn ìyàmìyàn jẹ́ bá sọ̀rọ̀ ọ̀kẹ́ mo rí ọ̀nà awolọ́.